Ẹ ǹlẹ́ gbogbo ilé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Àwọn Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n sọ wípé olókùnrùn tó jẹ iyán ogójì tòun tí wọn ló ń rogun. Olókùnrùn òun lẹni táre ò yá. Nígbà tẹni táre ò yá tó ń jẹ iyán ogójì, nígbà tí ogun bá dé, ó yẹ kó lè tẹ̀lé wọn lọ. Àbí kí lẹ̀yin lérò? Kí wá ní kókó òwe yìí? Òun náà ni wípé bí àwọn ènìyàn bó ṣe ń ṣe oore fún wa, bí àwa bá ṣe ń gbà lọ́wọ́ àwọn ènìyàn, ẹ jẹ́ kí àwa náà ká máa rí dájú wípé a fún àwọn ènìyàn padà. Èèyàn dúdú lè ṣe oore fún wa kó jẹ́ wípé èèyàn funfun la máa san fún, kò ní fi ṣe ipò tí a bá wà. Ẹlòmíràn a máa gbàdúrà wípé mo fẹ́ nírú ọ̀rẹ́ báyìí tí ó dára, mo fẹ́ nírú ẹ̀gbọ́n báyìí tí ó dára, mo fẹ́ nírú àbúrò báyìí eléyìí tí ó dára. Ẹ jẹ́ kí a rí dájú wípé àwa náà jẹ́ ẹ̀gbọ́n yẹn tí ó dára, àwa náà jẹ́ àbúrò tí ó dára, àwa náà jẹ́ ọ̀rẹ́ eléyìí tí ó dára, àwa náà jẹ́ alábàágbé eléyìí tí ó dára. Bá ṣe ń gbà, ẹ má jẹ́ kí a háwọ́ mọ́, ẹ jẹ́ kí a rí dájú wípé a lawọ́ wa. Nǹkan tí a bá fẹ́ káwọn ènìyàn ṣe fún wa, òun náà ni ká ṣe fún àwọn ènìyàn padà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀, ó dìgbà, a ó ní pàdé ayọ̀.